mo kí wa lórúkọ Jésù Kristi lẹ́ẹ̀dẹ̀ yìí nínú ilé tẹ́ tí ń gbọ́ mi ẹ kú ojúmọ́ o. Báwo ni náìtì yín ṣe sùn dáadáa? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó jí èmi àti ẹ̀yin sì mọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Á dára fẹ́yìn o, ọkàn yín á balẹ̀. Èní ni ọjọ́ kèlò ọjọ́ keje ìpàdé àdúrà ọjọ́ mọ́kànlélógún tó ń lọ lọ́wọ́ níbi tí gbogbo ọmọ ìjọ Chapel of Power Apostolic Prayer Worldwide wà lórílẹ̀-èdè àgbáyé. Ẹ gbọ́dọ̀ Olúwa lẹ́nu mi, á san yín, á pè yín, á yẹ yín, á dára fún yín kalẹ̀. Etí tó ń gbọ́ mi, á yẹ yín, á san yín, á dẹ̀ dára fún yín dalẹ̀ lÓlúwa wí látẹnu mi. Ọjọ́ keje mi rè lórí pẹpẹ Olúwa. Mo sọ bí alásọtẹ́lẹ̀ rò pé ẹ ò ní ṣàṣe dànù, ẹ ò ní ṣàṣetì, ẹ ní rágó, ẹ ní ráre, ẹ ní pòfo, ẹ ní pasán lÓlúwa wí látẹnu mi. Ìdáyàdélẹ̀ mi lórí pẹpẹ lórí yín kò ní lọ lásán. Bí ẹ ti ẹ gbàgbọ́ pé àdúrà ń gbà, mo sọ lórí pẹpẹ pé àdúrà tiyín náà gbà. Olúwa sọ látẹnu mi jáde sáyé yín pé torí pé ẹ ti ẹ rí àmì ṣe, ẹ gba ògo tuntun. Ẹ tẹ́wọ́ yín, ẹ gba ògo tuntun. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ á ṣí fún yín. Ẹ̀gàn yín á di ayẹyẹ. Yẹ̀yẹ́ tá a fi ń pè yín á padà dògo mọ́ yín lára. Lẹ́yìn àdúrà yìí ẹ ò ní mú àmúbọ́mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ ní ìwòyí àmọ́dún, à ń bọ̀ nílé yín wá jẹun ọmọ tẹ́ ẹ bí. Inú yín ṣì. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ, ṣé ọmọ yín ni, ọ̀rẹ́ yín ni, ẹ̀gbọ́n yín ni, ìyá afẹ́ yín ni, ọmọ afẹ́ yín ni. Mo dúró lórí pẹpẹ Olúwa, mo sọ délẹ̀ lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Mo da òróró sórí pẹpẹ yìí. Bí òróró Olúwa ti ń kán sórí pẹpẹ yìí lọ́wọ́lọ́wọ́ ni mo sọ pé gbogbo inú tó ti gbọ́fà, wúńbù tó ti gbọ́fà, nǹkan ọmọkùnrin tó ti gbọ́fà tí ò lè dọmọ lára ìyàwó ẹ̀, bí òróró ti ń kán sórí pẹpẹ, mo jíṣẹ́ bí ẹni tí a rán pé revival nínú àgọ́ ara yẹ ọkùnrin, nínú àgọ́ ara obìnrin, ó yá kó ṣẹlẹ̀ níbi tẹ́ wà yẹn. Kẹ́ ní ìmọ̀lára rẹ̀. Bẹ́ẹ̀ l'Olúwa wí látẹnu mi. Níbi tí ọkùnrin náà bá wà lórílẹ̀-èdè àgbáyé lọ́wọ́lọ́wọ́, níbi tí obìnrin bá wà tó ń wojú Ọlọ́run fún ọmọ, mo sọ pé kò ní ìmọ̀lára ọwọ́ Ọlọ́run, kò ní ìmọ̀lára. Receive the hand of God. Let the hand of God reach you over there. Kí ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ lára níbi tó wà. L'Olúwa wí, wò ó gbọ́rọ̀ Olúwa. Ogun tí ayé tọ́jú pamọ́ sí ẹ lára tó sọ pé ò ní lọ́mọ láyé, ogun yẹn ṣẹ́. Àlàáfíà ni fún yín. Ẹ wo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, mo máa gbàdúrà pàtàkì màá fi ránṣẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ máa bá mi fọwọ́dù ẹ̀ sí gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Màá jíṣẹ́ Olúwa níbẹ̀ fún wọn. Mo sì mọ̀ pé Ọlọ́run tó ti ń ṣe tẹ́lẹ̀ yóò tún gbọ́wọ́ mi ṣẹlẹ̀ kan sí inú ayé tiwọn náà. Ẹ wo orin yìí ló wá sí mi lọ́kàn láti kọ. Mo sì mọ̀ pé nípasẹ̀ orin náà Ọlọ́run mi yóò ṣe inú ayé yìí. Kí ni tẹ́yin ńlá kọjá, kí ni tẹ́yin dojúkọ? Ẹ gbé ìtọ̀ Jésù wá. Ẹ gbé ìtọ̀ tani? Jésù wá. Má wá èèyàn ò lè ṣe. Èèyàn gan níṣòro tiẹ̀. Ọlọ́run ni ó gbé tọ̀ lọ. Jáwájọ gbàdúrà kó sì rí tí ó ṣẹlẹ̀. Mo gbàdúrà lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì fún màmá tó ń gbọ́ mi, bàbá tó ń gbọ́ mi lórí oríta ṣòro ayé yín, ogun ayé yín. K'Ọlọ́run kó bá yín pàdé, kó sọ ẹ̀gàn yín dògo, kó sọ yẹ̀yẹ́ yín di ayẹyẹ, kó mẹ́yìn náà ní ọjọ́ ẹ̀yẹ, ká mú yín lára dá, kẹ́ rí ìrànlọ́wọ́ gbà, kí iṣẹ́ yín ó tẹ̀síwájú, káyé yín ó dára, káyé yín ó dára, kọ́kàn yín ó balẹ̀, kí ìsun òṣòro yín kó gbẹ, kí a ní